Olé from here. No problem. No problem. O me no tapa na no tira fe ya. Ma tapa. Ngba tapa o. Ọlọ́run bẹ́ẹ̀ ṣe kó mọ́tà kó tó dé. Ẹlẹ́wà dé o, ẹlẹ́wà dé kiri o. Kọ sí wa, ẹlẹ́wà gan ni ó kọ sí wa. Kọ sí wa. Wọ́n lọ́ máa fọ́ lórí tó bá délé jẹ́ lọ́dà ò kọ́ sí wa. Bẹ̀rẹ̀ wáyà kó rẹ̀ wáyé rẹ̀ má lọ fẹsẹ̀ bùsù o. Ọjà tó ń ṣe ta. Ibi pa mí o. Kọ́ sí wa ṣé wà jẹ búrẹ́dì? Má jẹ bẹ́ẹ̀ ṣe àmọ́ kò sẹ́wà o. Kí ló dé? Kí màmá wa sọ pé wọ́n kò pè wá náà kò pé kó wà nà mí pa. Wọ́n máa fọ́ ẹ lórí. Ṣáwọ̀ ẹ̀ ò pọ̀ mọ́. Bẹ́ẹ̀ náà ló kun lẹ́nu ẹ̀. Kò pọ̀ mọ́. Bẹ́ẹ̀ ń pè tára. Ọ̀tẹ̀léyàn lè rí pure water sí bẹ́ẹ̀ lè rà. Kọ́ sí wa. Kí ló ṣe tó gbé ọkọ rẹ lọ́wọ́ báyìí? Bọ́lá. Ọ̀rọ̀ màmá náà kò yé mi náà. Nírọ̀ yìí kí n tó kúrò sínú ilé náà. Bẹ́ẹ̀ ló mú mi tó kì í mọ́ra náà tó nà mí. Ó nà mí. Ṣáwọn kọ́ ló bí ẹni? Ìyẹn náà ni kò kàyé mi náà. Bí ìwọ̀n ló bí mi o, bí nǹkan ló bí mi náà kò kọ̀ tiẹ̀. Ò jẹ́ sọ fún dádì ẹ, ṣó ò ní bàbá ni wàá dẹ̀ fẹ́ jọ́ sún dádì ẹ. Ẹni mi kàn mọ́ dádì náà. Ìmọ̀ fún bàbá mi náà tí n bá dẹ̀ fẹ́ gbìyànjú àti béèrè fún bàbá mi náà kò ní fún mi ní ìrọ̀sọ. Tí bá ti ṣe fún gbẹ́nu rẹ̀ báyìí, á ti mú mi náà, á ti bẹ̀rẹ̀ sí ní nà mí náà. Á ti nà mí. Tí ò bá gbé báyìí, tí a máa wá ṣe báyìí rẹ̀ fún fún wa. Tí a máa ṣe báyìí. Ti sú mi náà. Má jẹ fún kiri láàárọ̀, má jẹ fún kiri lọ́sàn-án, má jẹ fún kiri lálẹ́, má jẹ fún kiri ní òjò, ní òòrùn náà. Màmá náà kò tírí fún mi náà jẹjẹ náà, ó tún fi fún ìyá jẹ mi kò ríra tó tí mi lọ́rùn. Ó ti sú mi náà. Ó ti jú mi. Ilé ayé náà ti jú mi náà, kí lóun kúkú mú mi sí. Kó sí wa, Ọlọ́run ò ní pé ọ̀rẹ́ mi ó ti tó ìjú ẹ̀ máa. Kọ sí wa, ẹlẹ́wà gan ni ó kọ sí wa. Ọ̀rẹ́ mi ọmọ ẹlẹ́wà ayọ̀. Báwọ̀dé tó wọlé. Mi jẹ fún wọlé. Kí ni nǹkan náà? Nígbà náà tó ti bẹ̀rẹ̀ ṣọ́ọ̀pù tìrẹ là ń sìn, o ti wá dà mí nù, o kí mi mọ́, o kì í wá sílé wa mọ́, o kò ti dà mí nù náà. Ọ̀rẹ́ mi má bínú iṣẹ́ ni. Àwọn kọ́sítọ́mà ò jẹ́ ìráyè, má bínú. Títì láyọ̀. Tí n bá ṣe fún kọlà, ṣé mo ṣe fún gan ni? Èmi náà mọ̀ pé torí màmá náà ló ṣe wá mi wá sílé mọ́. Ìyẹn náà tún pẹ̀lú mọ̀ pé mọ́mì ẹ̀ burú. Àti pé àwọn kọ́sítọ́mà mi ìgbà kan náà ni wọ́n máa ń dé ọdẹ mọ́ṣẹ́ irun bó ṣe máa ń rí kí n tó ṣe irun èèyàn kan tó ń gbá láti rẹ̀ mí. Nǹkan kékeré náà ni mo ní kí n wá rẹ̀ fún náà ní fún àwọn tàjọ máa ń ṣe fún gbẹ́ wọ́n mú fún àǹkárá náà wọ́n dẹ̀ pè ní 1,200 naira. Ní gbogbo owó náà tí mo ti wá ṣe tí mo ti kó jọ ní fún ara ti tèmi náà ni o
kò ju fún 200 naira lọ náà máa pé kí n sáré wá ṣe wá báyìí pé kò jọ kò fún mi fún 1000 naira náà. ọ̀rẹ́ mi lọ́rọ̀ kan ó fẹ́ kí n yá 1000. kì í ṣe fún gbogbo 1000 naira náà wọ́n ṣáà ti ṣe fún mi ní 500 naira máa lọ tọrọ fún 500 naira tó kù náà níbo mi. má tiẹ̀ fún ẹ ní gbogbo 1000 ṣùgbọ́n mo fẹ́ bẹ̀ sòótọ́ ọ̀rọ̀ mo fẹ́ bẹ̀ sòótọ́ ọ̀rọ̀ gbá ló fẹ́ ṣe lè dànù ó dá wájú ó dá lẹ́yìn ó tún dá lẹ́gbẹ̀ẹ́ bí mo ṣe jóbìnrin yìí náà ni wọ́n náà ṣe jóbìnrin kí ló wá dé tó wá nǹkan ṣe ò ní ṣẹ́ tiẹ̀ lọ́wọ́ màmá ẹ̀ ló ń bá tẹ̀ wá tó bá fẹ́ dá okòwò tiẹ̀ sílẹ̀ dá sílẹ̀ tó bá dẹ̀ fẹ́ lọ kọ́ṣẹ́ iṣẹ́ owó èèyàn kì í tọ̀yàn jẹ o bó dẹ̀ ṣe wà yìí amóyá wọn ọkùnrin tó wà ń tà tó yẹ pé wọ́n máa tọ́jú ẹ̀ dáadáa mo ṣe wà yìí mo ń ṣiṣẹ́ tó mo lọ́kùnrin tó ń tọ́jú mi ṣùgbọ́n mo ṣe ń ṣiṣẹ́ tèmi náà. màmá náà ni. o lè má ṣe báyìí wá aṣọ pọ́nmọ́ ẹ lára wàá máa tọrọ owó kiri wàá máa tẹ̀lé màmá mi ládùúgbò ọmọdún mélòó ni ẹ ṣe bíbí o mọ màá fún ẹ lówó mi ní mi fún ẹ o èlò 1000 kọ́nà má fọwọ́ wọn wá máa fún ẹ. wàá fún mi fún gbogbo 1000. ìhun yẹn gba 1000 nílé àpé gba 500 nílé kó lọ ṣerun ẹ kó. kí wọ́n ṣe fúnru ní ṣọ́ọ̀pù tiẹ̀ náà ni. èmi ò ṣerun 500 naira. ọ̀ ṣé níbi tó ti ń ṣe. àpé ṣàlọ́ wà nǹkan ṣe. o tí ọ̀rẹ́ mi. wà nǹkan ṣe. ọmọ tó fún ẹ wà nǹkan ṣe. má jẹ wọn àkọjá. ẹ kò jẹ wáṣẹ kọ. wọlé. jẹ́ òun náà ló wá fẹ́ wá sí ilé wa náà. omi tó ti ń tọ́jú àwọn mo ti ń kọ́ ẹ ní gbogbo oríṣiríṣi kó o kì í gbọ́ mo ní kó máa tọ́wọ́ kó máa ṣe kó máa wọ ṣòkòtò bíi tèmi báyìí kí máa kówó sí bíi báyìí. ní fún kan náà tí èèyàn bá fẹ́ràn náà tó bá súnmọ́ fún ìyá èèyàn níbẹ̀ náà nìyẹn máa ń fi nǹkan tó fẹ́ràn sí náà lórí ìyá mi ni. mo ti gbọ́ máa lọ ó dàbọ̀. Títílayọ̀ ní kí n jára mi Bọ́lá náà ní kí n jára mi báwo náà gan-an náà ni mo ti fi wá jára mi báyìí tí bá tiẹ̀ wá fẹ́ jára mi náà màá máa sùn kiri pẹ̀lú kùnrin oríṣiríṣi náà ni mi ní sùn pẹ̀lú kùnrin káàkiri kí wàá nìkan náà tí mo fẹ́ jẹ báyìí o. kọ́ sí wá. mama. tó ti kó ṣì tó kó ibùkún lọ yẹmúyẹmú kèbé báyìí sàǹtọ́sán yóò dé ní sí yóò mọ wípé òbò lẹ́nu kọ́lọ́hún bá ṣe. mama pẹ̀lẹ́ osanua. musaviye. osavinde hun ima pọ. musevọ ndé pé. hun ima pọ ẹ á. ndé pé mi lè mọ̀ pé musẹ kéèké bọ̀. èyí bàbá ẹ lè ibùkún olùsímọ́ ṣàǹfààní ó yọ ẹ lọ́hùn lóhùn àmì náà dábàá ìpòtè hùn àmì náà. a débla pòtè nu àkọ́kẹ́ lọ́dún fún wa àyìn pátá náà débla ó má jó débla ó tún wò mí àkúkú bí ọmọ òun bí ó yá dúró síbẹ̀. mo lè pòtè ẹyẹ mo lè sàn mo. ẹ ń pọ́ bẹ́ẹ̀ tí lè jájà. ebi tí a lè dá kàn pé n bẹ máa wọ ẹ̀yìn ẹ̀dẹ́. dé kòǹgbò lápapọ̀ kọ́ sí wa. fídíò rẹ̀ ti ṣetán tó yọ̀rọ̀ tó dé. ẹ káàjọ ẹ kú jẹ́ o. ẹ káàbọ̀ o ègún ẹlẹ́wà báwo ni o. dáadáa ni o. sẹ́ta àwa ni Bọ́lá Bọ́lá ṣé kò sì gẹ̀ pẹ́ dédé ni. kò sí jàre àwọn kọ́sítọ́mà tuntun kan la ṣẹ̀ṣẹ̀ rí sí sáìtì nítòsí yín bíbá ibẹ̀ la kiri lọ látàárọ̀. àwa ti di old customer nù o. bẹ́ẹ̀ni ẹ sàn old customer bíi ti bọ́ o torí ní gbogbo àdúgbò yìí bí gbogbo àdúgbò yìí ṣe tóbi tó náà mi tí ì rí nǹkan náà tá a fẹ́ tà mi tí ì rí ìwọ náà tá a fẹ́ rí mi tí ì rí ṣọ́ọ̀bù náà tá a fẹ́ wọ̀ tá a bá ti wọ̀ ní bíbá yìí kò tí ì dá fún wa méjì. kí ni ń gbé ọ̀ngọ́. àwọn tó sìn yẹn ló ń wọ̀n mi mò ń tẹ̀ láti clear throat mi. mọ̀ ṣe o gbọ́ iye ọdún tí ìwà àtàwọn òbí rẹ̀ fi lẹ̀ mi yóò tó pé tí ń lé ọjù nù ó ṣàfẹ́ jọ ẹni tó fẹ́ jọ délẹ̀ jọ ṣó gbọ́ mo ní ọjọ́ kó jọ Tìjání. bọ̀dà Súlè. àwọn bọ́lá ìmọ̀ owó lẹ ìmọ̀ gbẹ́yìn lẹ wà mẹ́. bọ̀dà Súlè. kásíwá mi. sórí bó ṣe ń fi ọwọ́ rẹ tó fi ń ti ọwọ́ mi nànú lẹ́kẹ̀ẹ́ rẹ bẹ́ẹ̀ nínú mi ń dùn mo mọ̀ pé fẹ́ ló ń bá mi ṣe. kásíwá mi. bọ́lá jọ fún bọ̀dà Súlè náà bó yẹn fọ́ gbé mi lẹ́kẹ̀ẹ́. àgbàyà ni. kí mo ṣe ṣé ntí yọ̀bá nínú ọ̀gọ́ ni ó tẹ olúwa rẹ̀ lọ́rùn ṣé ẹ̀kẹ́ tiẹ̀ ní kí wọ́n mọ̀ gbẹ́jọ́ kí wọ́n ṣe báyìí. bọ̀dà Súlè ẹ lọ bá kọ sí wa. bóòní bó gbogbo ẹ̀.
ọmọ bọ́lá ọ̀rọ̀ wà tí mo fẹ́ bọ́ sọ àmọ́ bá ń ta búrẹ́dì wa ìwọ mú lọ́ndẹ̀ náírà ó yá bẹ̀wà wá bẹ̀wà wá. bu kiri wa kí n bu wa wá àbí kí n tẹ wa wá. mo bínú bá ń ta ìwọ lọ́ndẹ̀ náírà náà. jẹ́ sọ̀rọ̀ náà ni. ọ̀gá ṣe kò sí. kí mo sọ fún yín gbọ́ wà ṣé tí mo ní kẹ́ ẹ ṣe nu gbogbo tó jọba ń ṣe nínú ṣọ́ọ̀bù lẹ́mọ̀ rí ẹ bàjẹ́ ẹ kọjú mọ́ ṣe yín. kọ sí wa. ẹ kú jíjẹ bọ̀dá sílẹ̀. ẹlẹ́wà gan yóò kọ sí wa. ọmọ òwúẹ̀ o ṣeun ọmọ bọ́lá ṣé o bínú pé wọn ò tí ì jẹ́ kí wàá tọ́lẹ̀ rẹ ó kiri lọ. rárá o mi ò bínú. o ṣe ọmọ bọ́lá sá. ọ̀rọ̀ kọ́ mọ̀ wá tí mo fẹ́ bọ́ ọ sọ ó sì ń bà mí nínú jẹ́. irú ọ̀rọ̀ wo wá nìyẹn. lórí ọ̀rọ̀ Kọ́síwá iná ni. kí ló ṣe Kọ́síwá. ó sì ń tó ṣe mo ti bá Kọ́síwá sọ̀rọ̀ títí kò gbà fún mi mo sì nífẹ̀ẹ́ rẹ̀ ni mọ́mọ́ wò mí ràn lórí ọ̀rọ̀ rẹ̀ ẹ bá ń bá sọ̀rọ̀ ẹ jẹ́ ó mọ̀ pé ìfẹ́ rẹ̀ báyìí ń bẹ lókun àyà mi ni bí ó bá sì gbà fún mi Ọlọ́run mọ̀ jẹ́ ń kún torí ìfẹ́. bọ̀dá Súlè ṣé bẹ́ẹ̀ ṣe wà gọlọṣọ yìí ṣe máa lẹ́yìn tí ìníyàwó ń lé. èmi ò níyàwó ń lé Ọlọ́run mọ̀ jù ṣe pé fún mi pé mo ló ń ṣe kí ni mo ti fi ilé ayé mi ṣe tí ń gbéyàwó sílé ṣé torí mo kọ̀ ga ìdí ìníyàwó. èmi ò fẹ́ kí ìyàjọ rẹ̀ mi o. ìyá ò lè jẹ́ ẹ̀yin ẹ bá ń bá a sọ̀rọ̀ kókò gbọ́ ni tó bá ti gbọ́ sí mi lẹ́nu ẹ̀yin ò rí bí n ti tọ́jú ẹ̀ ìfẹ́ rẹ̀ wà lọ́kàn mi. tó bá ti rí bẹ́ẹ̀ gbà yẹn má bá yín bá Kọ́síwá sọ̀rọ̀ àmọ́ o Ọlọ́run wá jẹ́ kó gbọ́ ni o. mo tún fà mọ́ sí i mo tún jẹ́ ká mọ̀ wá bẹ̀ mọ́ yóò gbọ́ orí ìyá mi yóò jò gbọ́ àwọn òkú bàbá mi ti ń bẹ lọ́run yóò jò gbọ́. bọ́dá Súlẹ̀lẹ́sùn làlà. èmi nu wàhálà yìí pọ̀. ọmọ bí wọn bá ti bá sọ òbí ó gbó lọ́wọ́ mi. èyí fún ọkàn. ó dé àwọn òsìgbọ́n máa bá a sọ ẹ jẹ́ ń tètè lọ bá torí àti máa dúró. ṣé ń jẹ́ omi tó rà wọn kó lọ mú fún ọ. ẹ ṣé bọ́dá Súlẹ̀. lọ fún ọ. Fọlá mi kà tiẹ̀ ń pẹ́ mo lè fẹ́ bọ̀dá Súlè náà. kí ló dé. kí ni nǹkan náà jẹ́ ìwà àti Títílayọ̀ jẹ́ fẹ́ pa mí ni wọ́n kan yìí náà ló ní kí n jára mi Títílayọ̀ náà ní kí n jára mi jẹ́ tí n bá fẹ́ jára mi náà kí n máa jẹ fún sùn káàkiri pẹ̀lú kùnrin ríṣiríṣi ni jọ́ tòrò lọ jẹ́ ibì kan yìí náà ní gbogbo wọn náà màmá wà tó màmá jáde náà ọmọ tọ́ mi dẹ̀ láàbọ̀ ara ni. Kọ́síwá báwo ló ṣe máa ń sọ̀rọ̀ báyìí báwo ló ṣe máa ń sọ̀rọ̀ bí ẹni tí ò ní rònú báyìí ṣé mi sọ pé kò gbé ojú kan ara ẹ yìí náà kò gbé sílẹ̀ fún wọn ni a ní kó gba owó gidi kó gbà lọ́wọ́ àwọn èèyàn kó já wọ́n lẹ̀. Bọ́lá jọ́ ń tó rárá náà gbọ́rọ̀ náà tó ń sọ jáde nínú ẹ̀ náà wọ́n ní kí n gbà fúwọ́ jọba òun náà mo ti fẹ́ gbà fúwọ́ náà tí kùnrin náà tí kò ní fẹ́ wọlé síbẹ̀ náà wọ́n máa zingiri débẹ̀ fún mi náà. tó bá fẹ́ zingiri débẹ̀ jẹ́ kó zingiri débẹ̀ náà ṣó oúnjẹ ata oúnjẹ epo ni tó bá yẹ kó lọ́kọ sílé tọkọ ẹ bá ń zingiri débẹ̀ ṣé o máa complain o máa sọ ẹ̀dá láàbò ara ni tí ẹ máa gbọ́dọ̀ burúkú tó ń sọ. dáná máa máa ronú sí náà. má gbà kó máa kiri ẹ̀ wá káàkiri ayé ẹ̀ tó ń sọ wàá máa ronú sí náà tó bá ń wù ẹ́ kó ronú sí ó bẹ́tà kó rò. Bọ́lá gbọ́rọ̀ náà tó ń jáde nínú ẹyẹ gbọ́rọ̀ náà wọ́n fi kí n kiri báyìí ó fi ń bù mí jẹ́bí èmi àti ẹ̀rọ àjọ ń kiri náà èmi kiri fún gbá ẹ̀wà ìwọ́n kiri fún gbá búrẹ́dì. ìgbà yàtọ̀ síra wọn o ìwọ́n kiri ẹ̀wà èmi ń ta búrẹ́dì èmi sì lè mú búrẹ́dì yìí mo lè jẹ méjì ìwọ ló gbọ́dọ̀ owó ẹ̀wà ẹ̀ kò gbọ́dọ̀ má pè wọ́n máa fẹ́ lu ẹ̀ pa báṣọ wá tí wọ́n bá sọ̀rọ̀ ohun tó ń sọ pé ó ń zingi. dúró náà rẹ mi kí ló wá tiẹ̀ báyìí kí ló tó fi gbégbá ẹ̀. èmi kiri lọ ní. àmọ́ tiẹ̀ jẹ́ ń jẹ́ nu kiri ìtàn náà. dáhùn jàre kóró dáadáa ó ní ìmọ̀ nǹkan tó ṣe fẹ́ máa dájọ́ sí.
fún un. Ok, wọ́n náà o. Edo adekele don po na mbe ma ba bi o. Ẹ̀yin tí o fún mi lánàá mẹ́. Ma bi ti be mu fún. Mbe nyamu yanu ke mu wona o. Mu jina la se yan e do to me o. Yengbe won de pe po eve na do me no. O jiri yan e gbo. Mu yan e do agode ke mu je do so fún me yo. E wole ke do da yen buya e po we yin no yen to chan. E ajo tim vo ma embe ma bi o. Ṣó ń gbélé burúkú mọ́ ṣàǹfààní ni wọ́n mọ̀ yí báyìí. O lè ṣorí bó ṣe wà yìí. O pọ́ bẹ́ẹ̀ mú lè yan dé à. O lè tó àhó mẹ́fọ́ bẹ́ẹ̀ náwó lè wọ̀ o. O ti ń tojú bọlé kiri wọ́n ní ìyá ẹ̀ ní í ṣe ẹ́. Ọmọ mi lọ fún lèmi ẹnikẹ́ni mi lọ fún bí kankan. O lọ fún bí kankan. Mi àfidé pé o. Tá ló sọ fún pé mi mò ń ṣe mẹ́kẹ́ tó náà obìnrin mú lọ yẹn ń bọ̀. Àfidé pé mo gbọ́dọ̀ ní pé náà. Ó bá mi jí ọ̀la. Ìnà mi ń tọ́jú mú kẹ́ ìwọ náà o. Bàbá jí o. Plé lè tọ́ ọgbọ́n yẹn ń túfẹ̀ yẹn à. Ya kà mẹ́tọ́. Tí mo ti sùn lọ mi jẹ́jẹ́ tí mò ń lálàá díẹ̀ lókù kan gbówó fún mi wọ́n tẹ̀ ti gbówó yẹn fún mi tán báyìí ó wá jí mi béèrè ọ̀rọ̀ òṣì lọ́dọ̀ mi ìwọ ọmọ tó níran yìí báyìí kọ́ sí wa ṣé torí pé mo tún ń fún ẹ lóúnjẹ nu lébì òun wọṣọ òun lọ òun bọ̀ ó má yìí kàkí mi wàá kọ ẹ pátá lè gbọ́ wà ó látọ̀zù kún fìlà wíwá mẹ́ káwọn mi ò láyàn ó ń bunu àmì ń tọ́jú wọn. Kọ sí wa ẹlẹ́wà gan yóò kọ sí wa. Mi tiẹ̀ tí ìbẹ̀rẹ̀ sí ní sùn fún ọ̀rọ̀ báyìí kó tó di pé màmá lé mi jáde náà bí ìjà báyìí ó lé mi báyìí jáde síta náà ni. Tó bá jẹ́ mi ni màá ti ṣe wèrè fún wọn. Títí má sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn náà báwo ló ṣe máa ṣe wèrè fún ìyá tó bí lọ́mọ má dáhùn o. Nǹkan tó ṣe ó ti burú jù ó ti burú jáì. Wo tí màmá rẹ̀ ò bá ti dùn ẹ́ nínú ilé àdàkọ bọ́ síta kó lọ dùn ẹ́ nínú ta járe náà. Mo gbìyànjú láti jára mi gbàrà màmá tí wọ́n kò yé mi náà ṣèrò wà báyìí kò já mi kò fi mí lẹ̀. Ó máa bó ṣe máa járe o ó máa bó ṣe máa járe. Kọ́ sí wa ṣó fẹ́ gbọ́ tèmi tó bá ti rí ọkùnrin gidi kan tó ń tọ́jú ẹ̀ níta tó dẹ̀ ń fún ẹ lówó ìyẹn náà ti wà òkè o láti máa múnú ẹ dùn. Wo jẹ́ sọ fún ẹ tó bá ṣèyẹn ariwo ọjà lásán ló kàn máa dàbí pé màmá rẹ̀ ń pa ariwo ọjà lásán ni wọ́n. mi náà ti ṣetán gbogbo nǹkan náà tẹ́ bá fẹ́ gbé fún mi náà gbogbo gbèsè náà tẹ́ bá fẹ́ kí n bẹ̀rẹ̀ sí ní gbé náà lórí pé mo fẹ́ dùn àwọn ènìyàn náà mo ti ṣetán láti bẹ̀rẹ̀ gbogbo ẹ̀ báyìí. Now you are talking ó yẹ ṣe ń sọ̀rọ̀ ń sìn ni wọ́n ṣe ń sọ̀rọ̀ ń sìn ni wò ó tó fẹ́ gbọ́ fíra ẹ sípò ẹni tó níyà láyé ó ti gbọ́ àwa tí ìyàwó ń ṣojú ṣe wọn gan wọn ò burú tó yìí kí ló wá dé. mo máa jó lè dá òun là títì jẹ́ pé nǹkan náà tó ń sọ fún mi sí tó fi ń tó mi lẹ́sìn náà nísìnyí ni pé kí n máa jọ̀rọ̀ náà níwájú náà ìwọ ló ń ṣe fúlùlù fún mi náà tí bá wà ń wò fún yìí mi báyìí wàhálà ló wà ń bẹ̀ náà. bẹ́ẹ̀ ni mo máa lu yẹn gẹ̀gẹ̀dí gẹ̀gẹ̀dí. bọ̀dá sùlálà ni bọ̀dá sùlálà ni. oníkòrè bọ́lá ò lè yọ ọmọ ní ikò ní. ẹ súnmọ́ra yàrá òun sáfárà àwọn afẹ́sẹ̀ lọ́ra nǹkan àbọ̀. ìkọ́ta fẹ́ máa kó ẹ náà nìyẹn àbọ̀ ẹ wá. ó rọwọ́ mi bọ́ọ̀lì kò. tújọ́ òun náà tún sípàdé náà. ọwọ́ ọ̀fẹ́ ló fi ń kó mi kó wàá ṣe mí kiss bóòlì. Báṣe ètò ìtẹ̀ fúnfà lára mi náà. ọmọbìnrin ojú ìfẹ́ ló fi ń wò mí bó wà ní báyìí ilé iṣẹ́ ọ. jẹ́bi tí máa ń bẹ̀rẹ̀ náà ni. àti bó ní kó tún bẹ̀rẹ̀ mo sáré pé àwọn ọ̀rẹ́ rẹ̀ bọ́ tàwọn mi. wọ́n fẹ́ lọ ra nǹkan ni. wọ́n fẹ́ lọ ra nǹkan ni wọ́n fẹ́ lọ ra nǹkan ni wọ́n jẹ́ ń jáwọ́. pa bọ̀dá sùúrù àbí kiri kọ̀ tó ń pè fún ẹ. ṣọ́ra ẹ o.
fẹ́ ṣe fúri bukú ni kí tó fi bẹ́ẹ̀ gún mi náà. bó bá tiẹ̀ jọ́dọ̀ rẹ ní ti sórí ibùjẹ ìṣedélẹ̀ kí ló sọ yìí. títì. yóò wá sọ́dọ̀ rẹ yóò wá sórí ire lọ́nà orí ibú náà ni yóò ṣe. kí tó ṣe fúra dáadáa báyìí ibùkún ṣe fún ẹ ni. dáadáa náà fi ṣe mi bọ́. ẹ kúlẹ̀ kí ni kan náà káyìí má gbé kiri yìí lẹ́mi lẹ́sẹ̀ náà. gbé kiri náà ọ̀bùrẹ́ túlẹ̀ náà. oh no. bẹ̀rẹ̀ náà. kì í sọ̀rọ̀ owó ló bá kọ sí wa ẹlẹ́wà gan yóò kọ sí wa. àwọn tọrọ wa ò mèrè ṣe. Bọ̀dá Súlè. ẹlẹ́wà gan yóò kọ sí wa. báwo ṣe mọ̀ mú wá rí ọlọ́run mọ̀ ràn wá lọ́wọ́. Bọ̀dá Súlè. tó fẹ́ràn fún mi ni. omi bí wo nígbà tí o ṣe polúwa rẹ̀ ìlú magun bí wọn bá fi gbogbo ilé èrò mi ọ̀tá ajé gan ni wọ́n mọ̀ polúwa rẹ̀ gan owó ìpọ̀ kì í ṣe owó kékeré má ti fẹ́ ro mi sí gbogbo tí. bọ̀dọ̀ àwọn tó ń ṣe bára kọjá ni kò tó wá sí. bára bò ó ṣé òrí ni òrí tó ń bẹ lẹ́yìn ni ilé ìmọ̀ ni gbé rò pé táwọn wájú gbàgbàgbàgbà. wọ́n kéré. mo bínú. Súlè. ké. bọ̀dá wájú rẹ̀ wá ń kọ́. kò sí bọ̀dá nínú orúkọ ẹ mọ́ wọ́n ní fún wo burúkú ìtò fẹ́ kọ́ fún mi náà tí o mọ̀ pé ti dìgbà kejì ẹ̀ náà báyìí tí o mọ̀ pé gbà náà bó ṣe kówó burúkú fún mi náà nìyẹn tó ń tọrọ tó ń sọ̀rọ̀ tó ń tọrọ o tún ti kó owó burúkú yẹn náà jáde náà. nǹkan tí wàá farabalẹ̀ mi ò fẹ́ràn bó ti mọ̀ ń ṣe ó ti kọ́kọ́ ṣe dáadáa síwájú ó fẹ́ tí ò dá ó fi bàjẹ́ dúró ṣe aṣẹ́wó nìwọ ni ó ti jẹ́ gbogbo ọjọ́ tí n bá ti gbé ọ wá sí hòtẹ́ẹ̀lì ló mọ̀ béèrè owó lọ́wọ́ mi. ní gbogbo ara ni mò ń béèrè owó lọ́wọ́ ẹ̀ ṣé mi ní béèrè fún owó lọ́wọ́ ẹ̀ ni ṣé mi jọyà kọ́ ẹ̀ lójú ti ẹ̀ ni. jọra yín lóòótọ́. mo jọyàwó ẹ̀ ni wo ojú mi nìyà kọ́wé náà wà náà. kí n kó wa dàgbà. wọ́n ní fún owó burúkú wùwà máa wù yẹn ìgbà ẹ̀yà pàṣọtẹ́lẹ̀ àsọdọ̀ gàdínà wojú mi rẹ̀ dáná tí o tì í fún jú mi náà o mọ̀ pé làwa ní jú mi náà o mọ̀ pé mi kì í ṣe ọmọ fún ìlú rẹ̀ náà mo ní wèrè gan mo burú gan gírí gan ni o wèrè báyìí inú bírèèni mi náà ló jókòó sí o. ó dà kó wa. kọ́ kí ni wá torí pé inú yàrá yìí náà èmi àti ẹ̀ kan náà lájọ wà níbí báyìí náà torí tó bá di ní ọ̀la tí n bá wá sí ṣọ́ọ̀bù ẹ̀ tó o bá wá owó mi pé torí gbogbo yẹn náà tí o mọ nǹkan tèmi àti ẹ̀ náà tá a jọ ṣe nínú ilé yìí gbogbo àgbáyé báyìí ló bá mọ nǹkan tá a jọ ṣe náà ó lè ṣòro kí ni mo ń kówó tiẹ̀ fún ibà fún wo àwọn èèyàn gidi náà ni máa kó síbi wo orí burúkú náà tó kó fún èèyàn òṣì náà. ìjọba wọn ní ká máa kówó síbi tó ń kówó sí wọn. bí ni wọ́n tiẹ̀ náà máa wọ náà ó dọ̀la náà fẹ́mi àti ẹ̀ náà àkàmẹ̀tọ̀ kábìlì. kọ sí wa. olùsí ni ọ súnlé ẹdùn ṣé ó rò pé bóyá mi ò gbọ́n ni ṣé mi gan ó fẹ́ sí ṣọ́ọ̀bù lémi lórí àti dé yóò ti wẹ yàrá bàbá ti ṣe tán yóò sì tẹ́wọ́ kémi ò mú owó wá èmi gan yóò sì ṣọ́ọ̀bù èmi yá mo ṣe pákéjì gbogbo etí ìyá kan yóò fi jẹun lé mo kó bí mo yà kó tẹ̀gbẹ́ bí jáde àwọn kan má parọ́ aláìwòrán lórí ìbú lọ́wọ́ yìí ó ń béèrè ṣe ó má tó lu bàbá yìí kọ sí wa wákàtí kan. ẹlẹ́wà gan yóò kọ sí wa. kọ sí wa ẹlẹ́wà gan yóò kọ sí wa. oúnjẹ lẹ́sìn jẹ pẹ̀lú àkókò ẹ̀bẹ̀rẹ̀ ẹ̀ ńlẹ́ o ṣe é mọ̀ pé sẹ́pọ̀ lè ń ta máa dìlífà níbo lẹ ti rẹ́wà gẹ̀ǹgẹ̀. àwọn ọmọbìnrin kan ló kiri kọjá bẹ́ẹ̀ ni. ẹ̀sà kódà kò burú. kàmọ́ o ti ṣetán àti kámọ́ mi báyìí. ọmọ ọba àti bó ti tó àwọn aṣeré ìlú yóò yà. bámu kí ni ẹ. bámu kan kiri náà ti máa rí náà ti máa mú dání náà mi ìráyè fún gbogbo orí kú táwọn èèyàn máa ń jẹ kiri títí. ó dà wá wọ̀nyí mo ti mú rẹ dání wọn rè gbà. láti fún mi lọ́wọ́ náà máa fún ẹ ní ìró náà. kàmọ́ kò sí eré bẹ́ẹ̀ o. ti ṣetán báyìí. bọ́ọ̀ náà lè jẹ fún ẹ sẹ́yìn náà.
ló ṣe lè tó ń ké kí ló ṣe tó ń ké kí ló ṣe tó ń ké bí àárín ilé. wọ́n fún kòkó ẹwà mi náà ni kò pé mo ti ka fún wọn náà mo ti ka pa wọn náà kò pé ni o. sáà èwo ló lè tó ń sunkún mẹ́yìn ọmọ ẹlẹ́wà gan tó máa ń tẹ̀wà fún wa ẹ̀ ló sún ló ṣẹlẹ̀ sí olóhùn sanwó ni nìsa ṣé bí ni wọ́n ti gbowó lọ́wọ́ ẹ̀ ni wo Highlander yẹn wọ́n máa wá gbé nírọ̀lẹ́ yìí ẹ lọ gbé lọ sí car wash ibi ló máa ń pín sí ni ṣé bí ni wọ́n ti gbowó lọ́wọ́ ẹ̀ ni. kí ló ṣe é kí ni. kòkó ẹwà mi náà ni mo ti ka fún wọn náà mo ti ka wọn náà kò pé náà ni. ṣé bí ni ẹ ti gbowó lọ́wọ́ ẹ ni tó bá jẹ́wọ́ gangan ló sọnù ń sìn sọ máa rówó mọ́. ní fún èmi kébì sọ́yìn náà ó dájú fún kí wọ́n kòkó ẹwà kó máa pè màmá máa pa mí rẹ̀ nínú. èló lowó náà. owó náà pọ̀. èló ni. owó náà pọ̀ 500 naira ni owó náà o. 500 naira. 500 naira ni o. kò sí ìwà ọmọ wa ti tán náà. kó gbà kó fi sọwọ́ tó sọnù. kì í fi kún ọkọ. ọ bàbá mi sí àpẹ òjé lọ. ọ̀sìwà ọkọ̀ tí mo yan láàyò ló bá kọjá ẹgbẹ́ wọlé. ọ̀sìwà ẹlẹ́wà lọ́yọ̀ ọmọge yìí fújòwò ọmọge yìí mẹ́nìkún ọmọ gàdúmáràdán ìpalọ́mọ kọ́síwá. kọ́síwá. títí lọ́yọ̀ kí nǹkan náà gan-an. mo ti sọ fẹ́ràn pé kí wọ́n máa ṣe fún wa mi wá sílé mo fẹ́ kí màmá kó fọ́ fún orí mi ni. Mr. Bakolo ló wá sí ẹ. kí ni kan tí màá Mr. Bakolo tó ń rẹ̀ náà tó lè dúró fún ọ̀la. àwọn ló láwọn fẹ́ rí ẹ wọ́n náwọn fẹ́ rí ẹ fún nǹkan tó ṣe pàtàkì. wọ́n yẹn mú láìkí ọ̀la mi bá náà jí mu bá kó mi ọ̀la mi jọ́la. pé mọ́mí ò sí ilé wọ́n máa ti lọ sọ́jà. mi ìfẹ́ náà kí màmá ara kó wá ka ẹ̀ mọ́ bíbá yẹn náà ni tó bá ti ká ẹ̀ mọ́ bíbá yẹn èmi náà ni màá forí mi fi gbé gbogbo ẹ̀ náà. ṣé ká máa lọ. ẹ máa lọ náà tó bá ti di fún kiri lọ́la náà màá rí yín náà sí wa. ìjọ́la mama lábàá àwọn ẹ̀fẹ́ lábàá àwọn ọ̀pọ̀ àmì yẹn mú náà kẹ́mi lè jí pula mo tọ́ náà mi fọkà sí àgàmì bá jí mi bá àhó mẹ́ wáyàn wá sílé ibi tí màmá bá dé náà sí yín náà wọ́n máa mú yàn náà máa nù yàn náà. kí ni nǹkan náà. n kẹ́lẹ̀ wọ̀ kí ló ṣe é. ndépẹ́ wọ̀. ló ń dá sọ̀rọ̀ ó jáde wáyé à. mi kan náà ni mò ń dá sọ̀rọ̀ náà ni. ní pé mú lòó rẹ káàlẹ́ pọ̀npọ̀ à. dúró náà kí ló ṣe é tó ń gbọ̀n bí ewé jóbele báyìí. mo lè yán dé màmá ndépẹ́ mo lè wọ̀ mọ́. o lè yán dé à wọ́n bí o fìdé sí yẹn sọ́dọ̀ àló sọ́gà yẹn sọ́dọ̀ dáadáa fi dé à. àwọn màmá mi jí fún bẹ́ẹ̀ mi jí fún wọ̀nyí mi jí fún kankan. ìwọ òun tó bá wù ú ṣe àti ní ọmọ àdánù kí ti fi ẹsẹ̀ kan oṣù dànù oníranù ó wá ń gbọ̀n ẹ́. wọ́n dé pé o ọlágùnjẹ́ rẹ̀ yà kàmẹ́lú yá. kẹ̀lẹ́ sọ fún àwọn ọmọ ilé náà pé kó máa wá mi wá fún ilé o màmá burú náà bàyẹn jọ wọ́n dé pé náà màmá ẹjọ́ lè pọ̀ mama jo ape mu mama ejo jimo ameke jimo o ma wojo le po mama jo le so ya le duma Kọ́síwá tí mú tó fẹ́ mu fọkàn balẹ̀ mu fara balẹ̀ so ti lọ́lẹ̀ mo rí pé òun wo inú ilé kiri òun wò ń bẹ wò mí o free láti wá bá mi anytime any day. pé mo lè wá fún inú ilé yìí náà fún gbàkúgbà rẹ tó bá wù mí náà bàbá rẹ ó dé ṣe fún mi sí mi lórí ó kò sí fún mi lórí náà tó fẹ́ jọ fún mi náà pé bí gbogbo fún ilé yìí náà bó ṣe ṣe fún tóbi yìí náà kò sí fún obìnrin kankan nínú ilé yìí náà àbí fún ọmọ kankan náà nínú ilé yìí náà. wàláì tàláì mi ò ní ìyàwó kankan ṣùgbọ́n mo bí ọmọkùnrin kan. ó bí fún ọmọkùnrin. ọmọ kan. bòlẹ́ ìwádìí ọmọkùnrin náà wà fún báyìí. ó wà lókèrè. bẹ́ẹ̀ni. ṣé péré fún
inú ilé yìí náà bó ṣe wà yìí náà kò sí fún ìdálàyé kankan ní. kò sí. tó máa tọ fún mi náà pé kọ́síwá o bàná yín dó fún o. àbí tó máa ṣe pa kọ́síwá má ṣe fún jókòó síbẹ̀ yẹn náà. rárá. èmi náà ni mo ṣe fún kọ́ńtírólà fún ilé yìí náà. ìwọ kan náà ni ọlọ́wọ́ bá ń gbọ́ tí mo sọ ìwọ kan náà lọ ní gbogbo ẹ̀ kò ṣe é. máa ó yẹn pé náà ó lo àwọn bàbá rẹ̀. ṣe rẹ̀. irúfẹ́ wo mo ní sọmọ yìí mo ti nífẹ̀ẹ́ ọmọ ìjọ níjọ́ wo síjọ́ wo. mo ní Kọ́síwá. Papa. Wàláì tàláì mo ní ìfẹ́ dénúdénú. Ọmọ àlà. Bàbá rẹ̀ torí fún mi mo ṣe jókòó sí ìbàdàn tí ara mi kan fúnra tiẹ̀ rà. Fún inú kan mi báyìí fún bíbá yìí náà ìfẹ́ tiẹ̀ ló ti ṣe fún wọlé báyìí. Ó ti ń gbé fún inú kan mi náà. Mo ní fún fẹ́ẹ̀ náà. Iye ẹ̀mẹ́ yàrá máa ń ra gbé yàrá. Àgbèjè pápá. Kọ́síwá ẹlẹ́wà gan yóò Kọ́síwá. Kí ló tó ṣe ń bèrè? Àní fún màmá tiẹ̀ dà tó jẹ́ nílé náà ni. Ó ti délẹ̀ kí tó ń bèrè. Kí ló ṣẹlẹ̀? Ó dà wọ́n sí ilé wọ́n ti jáde. Ọ̀rọ̀ náà ló ṣẹ̀ṣẹ̀ ń ṣe náà sí i. Mo kàn fẹ́ mọ̀ náà ní kí n mọ ìyàwó náà ta wà nínú ilé náà. Kó má di pé gírí létí. Lẹ́nu sọ́njáde má dá lóhùn. Ó rò pé gbogbo èèyàn ló máa jọ̀yẹ́ lẹ́wà tó yẹ pé wọn ò fẹ́ rọ̀rẹ́ ẹ̀ kankan báyìí wọn ò fẹ́ rí wọn sójú. Wà Bọ́lá kí nǹkan náà tó ṣẹlẹ̀ náà kí lóde náà tó ń sọ̀rọ̀ sí màmá bẹ́ẹ̀ náà tí wọ́n fi màmá ṣe yẹ̀yẹ́ náà ni. a ṣe yẹ̀yẹ́ o òótọ́ ọ̀rọ̀ là ń sọ a ṣe yẹ̀yẹ́ ṣùgbọ́n jẹ́ àgbèsì màmá rẹ̀ sẹ́gbẹ́ kan ó ló fẹ́ rí wa kí ló ṣẹlẹ̀. dáa fúnra mi sábà kó náà ni. Kí ló ṣe wọ́n? Kí ló dé ẹgbẹ́ fún gbogbo àyẹ̀bá rẹ̀ jàre kí nǹkan náà tó ń ṣe náà tó ń kó fún ìyá sókè báyìí. ẹgbẹ́ mi sókè jù kí ló dé. Mr. Bakona ní jojúmọ́ náà tí bá ti jókòó náà tí ìrọ̀ Mr. Bakona tó bá ti wá fún pọ̀rọ̀ mi báyìí mi mọ̀ nǹkan náà kí ló kó sínú ara ẹ̀. nǹkan tó ń pè nífẹ̀ẹ́ nìyẹn ìfẹ́ ti dé. ṣé bẹ́ẹ̀ náà lọ ṣe ń ṣe fún nífẹ̀ẹ́ ni. pé tó bá ti ń rìn wọn inú ẹ̀ máa ń dùn. ṣé bí wọ́n ti nífẹ̀ẹ́ náà nìyẹn. ó ti rúfẹ́ ẹ jẹ́ wàá sọ fún mi. ibi tó dáa ló wọ̀ yẹn àwọn àgbàlagbà wọn máa ń tọ́jú obìnrin gan wọn dàbá àwọn ọkùnrin oníṣòkòtò tán tí nìyẹn kàn máa pariwo ẹlẹ́fẹ̀ irọ́ ni wọ́n ń ṣe kankan fún yàn ṣùgbọ́n àwọn àgbàlagbà yẹn ọmọbìnrin tọ́jú. fún mi sí náà pé kí n máa fẹ́ fún Mr. Bakona. Ẹni tó bá létí kó gbọ́ ohun tẹ̀mí ń sọ fún jọ o. tàwa náà tún lè jọ náà tara ẹ̀mí náà. Àwa lẹ̀mí ìwọ níjọ. Aya Mr. Bako. Aya Mr. Bako. Aya Mr. Bako. Kọ́síwá. Jòsí. Mìíràn rẹ̀ mi ọ̀gá rẹ̀. Ọ̀gá ní kó wá ta ìwà fáwọn bó ṣe máa ń ta bẹ́ẹ̀ o. Kó tó máa fẹ́ búrẹ́dì o. Ó ń gbóná ni o. Yé kúrú kan náà rán nínú alẹ́ kan náà. Fún méjì. Kan àti kan náà. Mẹ́rin náà ló ń bá fẹ́ jẹrà. Ẹlòmíì lè fẹ́ rà. Bọ́lá ṣó fẹ́ gbẹ. Kí ló dé tó fọwọ́ kàn mí bẹ́ẹ̀ ṣọ́ ara ẹ o. Bọ́lá ṣé o láìkì tí Kọ́síwá àtọ̀gá ṣe ń ṣe. Báwo ló ṣe ń ṣe? orin pàwọn méjèèjì ń fẹ́ra mo fẹ́ kémi àtẹjọ́ máa fẹ́ra wa. mo rò pé orí ẹ ti burú. Bọ́lá mo ní kinní yìí lọ́wọ́. orí ẹ ti burú kí ló ní lọ́wọ́. mo ní kinní ẹrù tó jowó ẹ. orí ẹ ti bó ṣẹ̀ṣẹ̀ rí pé orí ẹ ti burú ni má jẹ́ kí n ṣe wèrè fún ẹ o. ó ń ṣe é gbọ́wọ́ sísọ jàre ó ń ṣe báwo kí ló ní tó fẹ́ tú sílẹ̀ kó ṣì lọ́jọ́ àbí torí mo ti ń kiri búrẹ́dì àbí wèrè lélẹ̀. má ṣe bá. sún sẹ́yìn ó dẹ̀ sún wọn mi ó fẹ́ máa fi kiri gún mi lára mo ní ẹrù ó jowó ẹ lọ gidigidi. Ọlọ́run bá bẹ̀rẹ̀. irú yìí ló jẹ́ pé indomie nìyí ló ṣí olórí bí. bàbá bí ẹ rẹ kò sí sí wọn. ọmọge yìí fújowó ọmọge yìí mẹ́nìkún ọmọ gàdú mẹ́ràdán nípa lọmọ Kọ́síwá ọmọge lẹ́wà kan yìí ó ta sọ́sọ́ sí mi lẹ́nu. Kọ́síwá bèbí.
bébé. Pẹ̀lẹ́. Inú mi máa ń dùn tí n bá ti ń rí ọ. Inú èmi náà ó máa ń dùn náà nígbàkúgbà tí n bá ti mọ̀ pé ìwọ ń ṣe tèmi èmi náà ń ṣe tiẹ̀ náà. Àṣàjọ máa jẹun ni. Àjọ máa jèrè yìí náà ni. Wọ́n tún á jèrè yìí náà tán máa ń ṣẹ̀wá lọ ṣe fún kiri. Ọjà àkọ́kọ́. Bèbè. Customer baby. Gbogbo ẹ̀ ló ń sọkútù ọwọ́ yìí. Wọ́n ilé ni màá wọ́pọ̀ jẹ kó tó gbé tìbí dé. Ọ̀rẹ́ mi ó ga jù kú iṣẹ́ ẹwà yìí fresh bàjẹ́ bá jà bó rí i. Eléyìí ni màá jẹ òògùn márùn ògùn sínú ilé yẹn. Gbọ́dọ̀ má fọ ẹ̀ṣẹ̀ wà kọ́síwádà. Olùsí ara ẹlẹ́kùn ọmọ kékeré ó ti kóṣì lọ látàárọ̀ tó ti kì í lọ mo ti ní pé títí 4 o'clock ó ti padà dé eléyìí ibú ẹ̀ kò ní dé nìsín. Ọmọbìnrin yìí ìjọ́ ò ló máa jáwọ́ nínú èpè tó máa ń ṣe fọmọ ìlú ojoojúmọ́ láti gbà tó ti bí èpè yìí ni tí tó fi dìgbà yìí náà èpè yìí náà ní pẹ̀lú gbogbo wàhálà tọmọ yìí ń ṣe fún ẹ ó ní máa bẹ́ẹ̀ kiri lọ látàárọ̀ tílẹ̀ máa fi tú lójoojúmọ́ ayé pẹ̀lú ẹ̀ náà èpè yìí náà ni káti ẹ̀gbà pẹ́ ṣe bàbá ẹ̀ ló bẹ́ẹ̀ wò lórí ẹ̀ ẹ ò ṣe kò yẹ kó ti tó ni ó dé fáwọn yìí múra kó gbàdúrà fún torí Ọlọ́run. Bíbélì gan sọ pé a ó bẹ̀ ẹ̀ṣẹ̀ bàbá wò lára ọmọ ìwọ gan ọmọ ohun tí ojú mi rí ṣégbà tí mo lóyún ẹ ni mo fẹ́ sọ ni àbí tí mo fi bí àbí títí dì sí ó lò ṣe lérí burúkú backlog gidi ni bàbá àtọmọ wọn jẹ́ fún mi. Ọ̀rẹ́ mi mo mọ nǹkan tó ju ẹ rí lórí ẹ ṣé bójú mi gbogbo ẹ fi ṣẹlẹ̀ ṣùgbọ́n ó ti tó ìkórìíra yìí ti pọ̀ jù wó ọ̀rẹ́ fáwọn ẹ mọ́ra o fáwọn ẹ mọ́ra kó máa gbàdúrà fọmọ ẹ nítorí pé tó bá fáwọn ẹ mọ́ra ọlọ́mọ ẹ kọ́ ọmọ ẹ̀dọ̀ ọmọ ọlọ́mọ o nítorí pé nílé ayé yìí tí yóò bá tọ́jú ọmọ ẹ kí yóò fà á bọ́ra báyìí ọlọ́mọ ẹ kí yóò kábàámọ̀ lórí ọ̀rọ̀ ọmọ náà nítorí pé nílé ayé yìí tí yóò bá mú ọmọ kí yóò tọ́jú ẹ kí yóò ṣe bó ṣe jẹ́ kí. Gbanu sáhùn kí ló dé òun ka báíbù ni tí ò ló máa kọ́ bí mo ṣe máa tọ́mọ mi ni mo ní kó fi mí sílẹ̀ àti ẹ̀ ẹjọ́ yìí pọ̀. Ẹ má bínú èmi kàn sọ ti tèmi ni gẹ́gẹ́ bí ọ̀rẹ́ tó dáa ó bá dẹ̀ ti sọ pé ó gbọ̀n kò sí wàhálà kí ló máa jẹ ọṣọ mọ̀ kó ti rí tì fún lọ́rọ̀ ṣe bó ń jẹ mẹ́wàá ẹni mò ń jẹ tí mo fi tó yìí ó yẹ kó máa fẹ́ wà lọ mi gbogbo ìta sọ́kalẹ̀ yìí kò wà important sí ẹ yọjú fóònù rẹ kí n kọjá a máa sọ tiwa fún yín ohun ọgbọ́n fún mi àfi kí wọ́n máa dá sọ̀rọ̀ tó bó ṣe rí gbàgì náà bẹ́ẹ̀ ló ṣe máa ń sọ̀rọ̀ ẹlẹ́dọ̀ odò. Kọ́síwá. Bèbè. Ó ń dùn mí nínú Ọlọ́run ní bánú tiẹ̀ náà jẹ́. Àwọ̀ merci la. Bèbè ó jẹ́ pé èèyàn kan fún rẹ̀ kù o. Èmi náà gbọ́. Ó jẹ́ fún èèyàn ń bọ̀ wá fún ẹni. Ṣùgbọ́n mi ò retí àlejò kankan. Wọ́n jẹ́ fún kọ̀ọ̀lẹ̀kùn náà ó jẹ́ fún kọ̀ọ̀lẹ̀kùn náà gan. Ṣé wàá jẹ́ fún ìyọjú ni? Ìyọjú sí. Ó jẹ́ fún ìyọjú fún náà. Ẹ kí n lọ yọjú wọ. Bèbè. Kọ́síwá. Bèbè tèmi nìkan. Áò. Máa o. Ta ni o? Èmi ni o. Ọlọ́run ní jẹ́ èmi ni o. Kúnlé. Àwọn rí ẹ. Ẹ dóò mi mọ̀. Mo lé mi lórí ẹ mọ̀ pé mi ni. Ẹ̀gọ́ ọ̀gá o. Ẹ̀dẹ̀ mọ́ béèrè yẹn. Má bínú sí mi. Láti jẹ́ mo dáwọ̀ pé mi ò gbúròó yín mo ní. Ṣé ẹ gbọ́ pé màmá mi kú ni? Màmá kú? Àwọn mọ̀ kú. Ọmọ olóòkú abàjà lọ́rùn Ọlọ́run ó bà sí rí. Wọ́n kú o. Bá a ṣe rí nu. Ìrìn ẹ̀ sì dáa. Ìrìn ẹ̀ dáa. Kọ́síwá. Ìdí ìsìnàwó ìwọ ni kọ́tíwá síbi láti a máa kọ́tí kalẹ̀. Kọ́tíwá kọ́ ni mo sọ Kọ́síwá ọmọ kan tí mò ń sẹ́ ń fẹ́ ni mò ń pè. Ẹ fẹ́ fẹ́ yà. Kọ́síwá. Bèbè. Gbanagbana. Bèbè. Máa bọ̀ wá ń bí. Áò bèbè. Ẹ jẹ́ fún kásẹ̀ rẹ̀. Ẹ̀rẹ̀ náà. Àbúrò mi. Áò bọ̀dá rẹ̀ pẹ̀rẹ́ náà. Jẹ́ fún káàbọ̀ rẹ̀ ńlẹ̀. Wọ́n kí mi nu. Yóò sọ̀rọ̀ bẹ́ẹ̀ tí ń pọ̀fọ̀ yìí. Èdè ìlú wọn ní sọ. Ẹ dákun o. Ìyàwó tẹ̀ ń sọ pé ń kọ́. Ṣé ò ríran ni? Òun náà rè
Bọ̀dá rẹ̀ èmi náà rẹ̀ tí ó jẹ fúrí mi ni èmi náà rẹ̀ kí nǹkan náà kì í gbé wá fún ẹ náà tó máa gbé jẹ náà. Ó ní kí ló fẹ́ jẹ kó ń ṣe fún ọ. Ń sọ bẹ́ẹ̀ pọ́fẹ́sà sí pé ń gbé nǹkan jẹ ṣé kí n aláǹgbá ní gbé nǹkan jẹ wo abọ́ọ̀gbọ́ kọ́tí wá mo ti gbé nǹkan jẹ kí n tó débi. O fẹ́ jẹ fún o fẹ́ gbé fún jíjẹ kankan náà kò sí problem tó bá ti jẹ fún lọ́rẹ́ náà kò bá mi jẹ fún kí àwọn fún family ẹ̀ náà kò bá mi sọ fún ọ̀nà pò orí mi náà fún bíbá yìí ìyàwó fún bọ̀dá àgbà rẹ̀ kò bá mi jẹ fún kí gbogbo rẹ̀. ṣe náà ẹlẹ́nẹ̀. bébè má má jẹ fún dúró jẹ náà sínú yàrá náà òkè má jẹ fún pẹ́ rárá o. bàbá kọ́ mi náà pẹ̀lẹ́ náà. Èwo ni kó délé kó kílé tí mo kú ni èwo ni òkú àti pé ṣàkíyèsí gbogbo ọ̀rọ̀ yín pé nǹkan kan ṣẹlẹ̀ irú ọmọ ilé gan tẹ́ bá gbélé ilé èdè tí fi ń sọ̀rọ̀ sọ́nà lè gbọ́ irú eléyìí bá ẹ má ra fóònù fún o irú àti máa ń ba nẹ́tíwọ̀kì jẹ́ nítorí pé ẹ bá pé káàkiri wọ́n mọ̀ pé is not available irú èdè kò lè jẹ́ nẹ́tíwọ̀kì ọlọ́dà. Mọ̀ ṣe ẹ̀yẹ mi fẹ́ gidi ó fẹ́ràn mi mo fẹ́ràn ẹ̀. Ẹ̀rọ ṣe é serious pé ẹ fọmọ ẹ lóòótọ́. Mo níyàwó mi ni. Kò sínú kàlẹ́ndà o. Ta ni. Ẹ bú ru ọmọ ilé child abuse ni eyín mi ní èkejì ni pé ẹ mọ̀ pé bí ké adìẹ ń lọ wájú òròmọdìẹ yẹ ọ wá tẹ̀lé ìyá rẹ̀ èèyàn wá mú òròmọdìẹ ọ wá dìgbò orin yẹn lọ́nà ó ń gbénu kíni ó ń ṣe fẹ́ súpù ni kò gbó. Ẹni ìfọ̀tọ́ sí ní mọ̀ haramu ọgbọ́n tí mo ń sọ fún ọ kí àgbàlagbà fọmọ kékeré ò mọ̀ pé Ọlọ́run sáàmì sí ni débi pé inú ẹ̀ ó mọ̀ dùn inú mi náà dùn ó ń dùn mí nínú mo dẹ̀ ń dùn nínú àbó ṣe ń sọ èyí tó bá lọ gbé díẹ̀ débi tó ń sọ dé àhèjẹ o. Ẹ ń gùn lóòótọ́. Mo fẹ́ràn ọmọ ẹ ó sì mèrè ṣe mo fẹ́ràn ìfẹ́ dénúdénú ni gbogbo ohun tó bá tọ́ láti ṣe. Ẹ lọ tọrọ ẹ. Má tọrọ ẹ lágbára Ọlọ́run. Àlàáfíà fún orin. Irú ọ̀rọ̀ lọmọ ìwá sọ yamayama báyìí. Kọ́ sí wa. Kọ́ sí wa. Kí ló ṣe tó ń sún lọ́sàn gangan báyìí? Pẹ̀lẹ́. Oore, ààrẹ òyà. Ṣé bí mo bèrè lọ màmá ẹ̀ lánàá ó ní o kiri lọ? Pẹ̀lú bẹ́ẹ̀ náà ni mo ń kiri káàkiri náà. Ààrẹ òyà màmá ẹ̀ tún sì ní kó kiri náà. Irú ọmọbìnrin wúrà bí amáyàmáyàmá wo ni tiẹ̀ yìí náà? Kí ló ti wá lù báyìí? Kí ló fún kankan? Orí nǹkan lò. Ṣé kòkó ni ẹni? Ààrẹ ò yá o sùn kalẹ̀ láì ṣọmọ kékeré. Rúbì gan gbọ́dọ̀ síkì kó má wọn kò yẹ kóhun lóògùn. Irú wà rádaràda o. Ó yá dìde kó ní ṣókí wà lọ rògùn fún ẹ. Mami, bí a kẹ́rì dá lọ ra fún gun náà, ọ̀rẹ́ mi náà mi lè ṣe fún dìde kankan. Ó rẹ̀ àbí kò burú, máa fi rán mo wá. Kọ sí wa. Ẹlẹ́wà gan yóò kọ sí wa. Kọ sí wa. Ẹlẹ́wà gan yóò kọ sí wa. Pẹ̀lẹ́ báwo ni? Kí ló dé tójú ẹ̀kọ́ rẹ lọ́wọ́ báyìí? Owó rẹ̀. Nǹkan tí ò dá kò lórúkọ méjì kò dá ló ń jẹ o. Torí a lè máa bára wa rìn ká má lè bára wa sòótọ́ ọ̀rọ̀. Kí ló dé? Ara ọmọ ẹ̀ ò yá lọ́mọ tó ń bẹ́ẹ̀ kiri ọjà káàkiri kó má lè tọ́jú ẹ̀ kó má lè ra oògùn fún un. Láì ṣerú. Ṣó wá rojọ́ mi fún ẹ̀ ni? Tí má ti tún wá ṣe tán pẹ̀lú ẹ̀, yóò wá fẹjọ́ mi fi sùn. Kò fẹjọ́ sùn mi. Kò fẹjọ́ sùn mi, mo wá sí ibà ìwọ ni mo wá. Ni mo bá wáyé tó sùn kalẹ̀ sí bíbà yìí. Ibi tí àánú ẹ̀ ṣe mí dé tójú mi ò gbàdé mo láti lọ ra oògùn fún ni. Pípadà tí mo padà sí ibà mi fẹ́ wo health ẹ̀ ni pé ó ti improve. Tó bá kẹ́ ẹ lára, ó dẹ̀ mú sọ́dọ̀. Mo ní ohun tí mo fẹ́ ṣe o. So gbogbo nǹkan tí mo sọ kalẹ̀ yìí kò sọ̀rọ̀ ń bẹ̀. Tó bá ní nǹkan mi tó fẹ́ sọ, tó bá ti ṣe tán, kó bá mi tilẹ̀kùn náà. Èmi busy. Ó ti dìjà. Ìyá kọ́ sí wa. Ìyá kọ́ sí wa. Ìyá kọ́.
mo wo bí tí ìyá máa jẹ lára àwọn obìnrin yìí mi ò tí ì rí ẹkùn ọjọ́ alẹ́ lọmọbìnrin dẹ̀ fi ń ṣeré yìí o ṣùgbọ́n ṣá o wọ́n á mọ̀ ayé á mọ̀ pé mo ṣe wọn tí èmi lè ṣe gẹ́gẹ́ bí ọ̀rẹ́ gidi. bí o bá ìfọ̀fù orípa dojú ti nìyẹn adó o bá ìfọ̀fù mẹ́kẹ́ tó fún náà o. ǹdẹ kúkú. o jẹ sí tọkọ jí wa. mama musa fi ọwọ́. yẹmsa. mama mukula oye mukula ǹdẹ kúkú. o mu jẹ sí tọ o yóò yá ìfọ̀fù. jẹ sínú sunjẹ pé. mo ti máa pé mi lè jèrè ẹ olùṣèlè ibùkún ọmọ kékeré mi lè jèrè ẹ ó mú mọ òkè ń gbọ fọfú àlọ ó bẹ mú fọfú ètò ẹ lásán. mama ètò ẹ lásán mẹkẹ tó fún náà ma ọlá tó ń pè mà ọlá tó ń pè mà ayakẹlẹ dùn lè ti wọ ọlá tó ń pè mà ọlá tó ń pè ojú lè tó ń pè ọlẹ tó ń pè ọlẹ tó ń pè mama ne kuku ọgbọdọ yẹ mẹla efo ala tó efo ala. jóná ṣọmọdé ni ẹ ni báwo ló ṣe máa lọ sọ fún màmá ẹ pé ó lóyún. títì wọn lọ ṣàmọ kì í ṣe pé mo kọ déédéé lanu gbàgà bẹ̀rẹ̀ sí ní sọ fún màmá béèrè lọ́wọ́ mi náà ni mo lè sọ fún. wọn béèrè ni ṣọ tọwọ́ bọ̀ fún ẹ kọ́rọ̀ jáde nínú ẹ. títì wọn náà mọ màmá náà ó mọ náà mọ pé tó bá ti béèrè ọkàn náà báyìí tí mi bá ti dá lóhùn bíi 10 báyìí ó máa nà mí ni tí wọ́n fẹ́ kí wọ́n lajú mi kalẹ̀ náà kó nà mí títí kí mọ̀ tó wà nínú mi náà kó jáde lẹ́nu mi ni. alórin dìdí ẹ kí ló wá ṣẹlẹ̀. kí wàá nìkan tá a fẹ́ ṣe báyìí. ẹ̀yin ta ni wá kí ló ń jẹ́ wá àwa ta ni wá èmi àti ẹjọ́ lóyún ni. tí bọ́lá ló ní pé kí n máa ṣe fún jòlọ kí n máa jó náà tí bá ti ń wò fún yìí mìíràn má máa rí ẹ fún rìn mìíràn. ìgbà tí mo ní kó máa jó yẹn ṣé mo wá sọ pé kó jó títí kó lọ jó kó lọ sọ fún màmá ẹ̀ pò lóyún. dáná kí wàá nìkan náà tó fẹ́ kí n ṣe báyìí. èmi ò mọ nǹkan tó fẹ́ ṣe o torí èmi ò mọ bó ṣe fẹ́ kí n dá sọ̀rọ̀ ètò tí lọ sọ fún ìyá ẹ̀ pò lóyún èmi ò mọ nǹkan tó fẹ́ ṣe kó tó bá wọn ẹni kó ṣe sí kò sí nǹkan tó kọ̀ mí bẹ̀. títì o lè ṣe báyìí fún mi ní o lè ṣe báyìí fún mi o lè gbé mi kí n kò tó náà tán náà kó wá fi mi kan sílẹ̀ níbẹ̀. mo ti gbọ́ màmá bẹ̀rù o àbí mi ṣàjẹ̀lẹ̀ dédé mọ nǹkan tí mo fẹ́ kó bẹ́ẹ̀ ṣe báyìí. mọ́kọ tí mo yan láyò bó bá kọjá ẹ pé wọlé o kọ sí wa. Magí ṣé wọn ló máa ń gbèsè kọ sí wa lẹ́yìn ní gbogbo ìgbà ó ti wá ṣàṣetẹ báyìí. kí ló ṣe. kọ sí wa ti lóyún. kọ sí wa lóyún. kọ sí wa lóyún. báwo lọ́mọ yìí ṣe máa lọ lóyún o bí ṣe nífẹ̀ẹ́ kọ sí wa tó. àmọ́ ìyá kọ sí wa ṣóòótọ́ dé tóòótọ́ bá ti dé báyìí ká sọ ọ́ ni torí òótọ́ rò ní ká má sọ òun ṣé máa pé nǹkan tó ṣọmọ yìí ṣé máa pé wọ́n ló fà á. kí ló tó máa ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn èmi ni mo fà á èyàn dò fún ẹ à ṣé mi mo mú jókòó báyìí tán fi ba alájọṣepọ̀ ni àbẹ́ mi mo tẹ́ nífẹ̀ẹ́ mi mo mú lọ sọ́dọ̀ ọkùnrin ni kí ló tó máa ń sọ̀rọ̀ báyìí. kò dìgbà tó bá di lẹ́sẹ̀ mú kò dìgbà tó bá mú lọ sọ́bí tó ti fún lóyún gbogbo ìwà tó ń wù pẹ̀lú ọmọ yẹn nínú ilé gan ṣé kò tó kó lé ọmọ síta gbogbo ìwà kórìíra tó ń wù sọmọ ṣé kò tó kó lé ọmọ síta kọ́ ọmọ lọ ṣàṣemáṣe ìwọ ló fà á ikú tó dẹ̀ da ò dáko lórúkọ méjì abiyamọ ṣáà ni ẹ ọmọ tó finú ẹ bí. Magí ohun tèmi àti ẹ fi máa ń jà nìyẹn nítorí òótọ́ ó jìnnà sí ẹ lẹ́nu ṣé wàá gbogbo ohun tó ń sọ yẹn ìtàn ni o lẹ́yìn kó o pé kó bẹ̀rẹ̀ ẹni tó fún lóyún àìjẹ́ bẹ́ẹ̀ máa pàdánù ni. abiyamọ ọ̀rọ̀ bàǹtàbàǹtà báyẹn ló sọ tú ẹ̀bẹ̀ yẹn pa ni ó dín ní ọmọ ebi tí bọ́lá mi dá má jẹ̀mú nínú ọdún yìí ọmọ náà mi ò ní fi ojú sunkún ẹnì kankan ẹni tí mi máa kàn báyìí tó máa kàn mí ẹlẹ́dàá mi ò ní jẹ́ kémi rí ó ní kú wọn ò ní pa kọ́ sí wa wọn ò ní pa ọmọ náà wọn ò dẹ̀ ní pa èmi náà. èwo ni pípa kí la fà lọ kí lè gbé lọ kí lọ. àmì àmọ́ tèmi wo ti sọ yẹn ẹ jẹ́ sí mi yán lé. gbogbo nǹkan tiẹ̀ ló máa ń mú iṣan dání gbogbo nǹkan ti ìlú wọn bí iṣan ni pàpà páyọ̀ bẹ́ẹ̀ kó gùn abiyamọ mẹ́rin pọ́ lọ́rùn gan bọ́ jẹ́ ń pin gan náà ló yé kọjú ọmọ síbi tí kò yẹ kọjú sí ń gbà mí. tó bá wẹ̀ kó fẹ́ mi sọ.
ó wá wò ṣùṣùṣùṣùṣù ó wá ṣe débi oyún pẹ̀lú bí ṣe nífẹ̀ẹ́ tó. mi náà mọ̀ pé bèbè máa jẹ́ débi tí màá ti rí. ó mọ kí ni kó dákẹ́ jàre kó jẹ́ ká gbọ́rọ̀ jàre kó dákẹ́ gbogbo ẹnu sọ̀rọ̀ kó ti travel ó mọ kí ni ṣó wá bá mi rí ìgbà mọ́mì mo fẹ́ kankan mi ìdẹ́ lóhùn ni tí mi bá ní gan ó pè mí kí lọ yá àbí kí lọ tọrọ kábọ̀ nítorí kò tiẹ̀ tí ì lè tó yẹn kò tí ì lè tó yẹn èló lówó ọlọ́mọ bàbá tèèyàn jẹ́ kẹ́ ẹ̀ ó wá jẹ́ kí yẹ máa jèrè ọ̀rọ̀ lára mi àkọ́bà sí nǹkan tí yẹ ò sọ síbi tán ó jẹ́ kí yẹ máa jèrè ọ̀rọ̀ lára mi ẹ dúró ná ó wá wo ṣùṣùṣùṣù wá wò pé kí ni mo lè fi dámọ̀bìnrin lọ́lá o ó wá ní oyún ló yẹ kó gbé wá kó wá gbé fún mi oyún ló yẹ kó gbé wá fi ta mí lọ́rẹ ojú òtí ẹ̀ tiẹ̀ ọmọdún mi ní jíjà yìí ẹ̀ kí ló ti ìfìlẹ̀ ayé ṣe kí ló ti ìfìlẹ̀ ayé torí gbogbo bẹ́ẹ̀ ń sọ́nsọ́ ṣe bàbá náà bàbá ṣárúgbó ni. bèbè ni. jẹ́ ìgbẹ́nu burúkú sọ̀hún jáde kó gbẹ́nu òṣì sọ̀hún kókó gbọ́ ẹ̀dá kókó sì tùráfù dànù jàre adójú ti ni bèbè ìwèrè wo bàbá náà orí burúkú wọn náà gbọ́ nǹkan tó ń pọ̀pọ̀ ẹ̀ bàbá. ṣúrẹ́ mo mọ̀ pé o mọ̀ kò tinú ẹ̀ wá mo mọ̀ pé kò tinú ẹ̀ wá ṣùgbọ́n tí wọn náà ti lọ mú wá yóò bùkù díẹ̀ ó bùkù díẹ̀. bèbè ni mi náà mọ̀ pé bèbè máa jẹ́ débi tí màá ti níyùn mi mọ̀ pé bèbè máa jẹ́ débi báyìí náà. bèbè wo ó dáa níṣẹ́ tí ọ̀dẹ̀ ti lóyún báyìí sí ṣé o ti sọ fún àbí ó ti ju àtijọ́ mọ̀. mo ti ṣàlàyé fún ẹ wọ́n tẹ̀ tí mo náà pé mo níyùn. ó ti mọ̀ pé olóyún. mo náà pé mo níyùn. ṣé bóyá ká lè rí àbí ṣé kò ní wá kárí. ìrúbọ mi náà ni láti sọ fún pé kó wá rí màmá ni. ṣé bí ó ti gbà. ó ti gbà yín náà. ó máa wà. má ṣàlàyé fún ẹ ó máa wá náà. ó máa ṣàlàyé kó tó wá àbí jẹ́ ká lọ bá. má ṣe fún yàn ni wọ́n ṣe fún jókòó sí mi àná sí ṣọ́ọ̀bù máa lọ ṣàlàyé fún tí má ṣàlàyé fún náà. àwa wá mo tẹ̀lé. àwa yanjú gbogbo tó wà nílẹ̀ má jẹ́ kí iye jì lóru lára. ti gbẹ́rẹ́. má sunkún mọ́. ìbílẹ̀ ló máa tọ́jú mi gbọ́ láti màmá ò kí ń ṣètọ́jú mi bèbè máa ṣètọ́jú fún mi. ṣé bí wàá wá bá mi kó yẹ kó lọ bá bèbè. Kọ́síwá ó ló fẹ́ sọ̀rọ̀ mú gbọ́rọ̀ ẹ̀. oyún wo oyún fún ta ni ṣé mo bá ẹ sọ̀rọ̀ oyún ni. bèbè jẹ́bí wàhálà ló máa ń sọ fún mi níjojúmọ́ ara pé ó jẹ fún nífẹ̀ẹ́ mi náà. mi ò nífẹ̀ẹ́ débi oyún. dídé kò pọ̀ títa jọ jáde. bèbè má jẹ báyìí fún mi lẹ́jọ́ jáde mi lẹ́. jáde síta jọ jáde. ọ bèbè. mi ò bá ẹ sọ̀rọ̀ oyún rárá mi ò bá ẹ sọ̀rọ̀ oyún. náà ni mò ń lánà jẹ́ kí n ṣe fún wa burúkú tí Mr. Bako fẹ́ wò fún mi náà ni mo ti ń rí iná májò hàn fún àlàsíyàn láti rí fún Mr. Bako kò ní gbà fún irọ́ mi bọ́lá ló wá fẹ́ kí n gbé inú ọ̀lọ́ náà. Máa yẹ fún rí ni láti rí Mr. Bako ni.
What's my baby? Ṣé kò wọ ọ́fíìsì kí ló dé tójú ẹ̀kọ́ rẹ lọ́wọ́ rẹ̀ ta ló bẹ jà. màmá ti mà nílé náà pé mo ti níyún ni níjojúmọ́ náà ló fi ń nà mí báyìí. a mọ̀ pé wọ́n máa mọ̀ pé olóyún kí ni ẹ̀wù làbúrò náà olóyún pẹ̀lú oyún ẹ̀. wọ́n ní kí n mú fúkọ̀ wálé náà nǹkan náà ló ń bá mi sọ níjojúmọ́. ó ní kó mọ ọkọ wá sílé. Kí ló dé tó mú mi lọ ọwọ́ lò sọ fún mi ò yọ ṣe àmọ́ fẹ́fẹ́ pátápátá ni. nígbà wo náà làá fẹ́ lọ yọjú náà. ìgbà tá a máa lọ jẹ́ ká lọ lọ́sẹ̀ tó ń bọ̀. bèbè ọ̀sẹ̀ tó ń bọ̀ náà ti pẹ́ jù náà tó wọ́n máa fi jí ní sọ̀ tó ń bọ̀ náà màmá máa ti nà mí pa náà. kò ní nà ọ́ pa. àná máa nù mí pa náà. rárá kò lè lu ẹ̀ pa ntẹ́mi rò ní pé ká jẹ́ kó dọ̀kẹ̀sẹ̀ tó ń bọ̀ sọ́mọ̀ kí n máa wá chẹ́ǹgì lọ́wọ́ àṣà ni yọjú sí wọn sì ká mọ́ náwó nǹkan sí wọn. ìyẹn ló wá kí wọ́n mọ̀ sọmọ léṣe sí ẹnu o àṣé wọn mọ̀ pé wọn kì í ná aláboyún ni. ọmọ ti burú jù. kọ́síwá bíbí kí wọ́n mọ̀ sọmọ léṣe o gbogbo wọn ná aláboyún èmi rò pé wọ́n máa bínú ni so mo fẹ́ yọjú. bébè. Merci. inú bí tó o ní pọ́ọ̀sì ní tó máa tówó sí. bébè fìyẹn rẹ̀ náà ní bíbá yẹn ló dà fún káfíwó sí. ló dà bẹ́ẹ̀ kámẹ́kà tó wà lára owó. káfíwó síbi fún gbáyà náà fíbu tí ìyá wà. ọ̀dà kò burú. tó bá di nílò àmà wá. ọ̀dà. apẹ́. Kọ́síwá bèbí. ẹlẹ́wà kan yóò Kọ́síwá. ó yọ̀ fọ́ lọ́mọ. Kọ́síwá. ìlú ọ̀nà ọkọ mi ó mà yà ẹ́. mo ti lọ ṣàlàyé fún bàbá náà mo ti ṣàlàyé fún kọtẹ ẹsọ náà wọ́n á sọ pé tó bá di ní ìṣẹ̀ tó ń bọ̀ náà wọ́n á tẹ̀lé mi lọ rí màmá. lọ ṣàdúrà tá à ń gbà náà nìyẹn tó bá di ọ̀la èmi á lọ rí màmí ọlọ́run àjùkọ ọlọ́run àkùsí mu ìwọ wọlé lọ ń tẹ̀ wọ́n á bẹ̀rẹ̀ sí. ẹ ṣé màmá. ẹlẹ́wà kan yóò Kọ́síwá. sá. sọ́nà lálẹ́ ń gbà lẹ́yìn sá. ọba ti lọ síwájú díẹ̀ náà ọkọ̀ máa lọ tààrà. wọ́n sáwọn pa mọ́. ẹ̀gbọ́n kí lè fẹ́ kó tó pè yìí fún wa n kò tí lóun mú yẹn bọ́ sáà kàn máa lọ lé wọn wọ́n ti máa ń gàdí retí wa àti pé gbani wọn pé wọn ní mọ̀lẹ́bí kankan ta tó sì lóun mú yín bọ̀ wọ́n ti mọ̀ fẹ́ ṣe jẹ́ bọ̀dá ẹniṣẹ́ láti ṣe gbogbo àwọn ọ̀nàlẹ́ àná yín ó kù díẹ̀ kàtọ́ ẹ̀ pé bẹ́ẹ̀ ṣe ń wakọ̀ bẹ́ẹ̀ ṣe ń wà mí báyìí lórí mi mí. Kọ́síwá sáwọn tó títí àdúgbò yìí ṣe. kọ́rọ̀ tí lọ́hùn bá ti ní kò jẹ fún wa náà ló máa jẹ fún wa. ìjọba ló máa ń ṣe títì. ẹ̀yin ìjọba ìwé olóògbé ẹni tí ọ̀rẹ́ ṣe kankan tẹ́ ń spark ẹ̀ máa gbọ́ bẹ́ẹ̀ sí máa kọrin ni wọ́n ní ìsòǹlẹ̀ àná rẹ̀ ìsòǹlẹ̀ àná rẹ̀ ìlú tí kò tà méjì láì ṣe tán ẹran ìsòǹlẹ̀ àná rẹ̀. ọmọ tó sọ nígboro tó sọ tán ni o ọmọge Kọ́síwá ni o. Kọ́síwá ìwọ ni màá mú ṣá. àárọ̀ ọ̀dọ̀ tí wàá mi lọ yìí. ẹ ti ẹ̀ tata ẹ ní ẹ. ẹlẹ. Kọ́síwá. ẹlẹ. àwọn màmá ń bọ̀ náà. ẹ kú ìtọ́jú wa. mama amedo funa mwewa àmẹ́kẹ́tò fún náà ẹ̀yà. dàkó ìwọ ló fún lóyún. àwọn ni ẹ dákun. ó ti gbàgbé.
ní kó jẹun kó jẹun tán. What's the place again? 93 years ilé iṣẹ́. Na here. Na this ground one. I said na this ground one I fear. Fear Bako. Oga una do well o. Mọ́tò yín bàjẹ́ ni. No be say motor spoil, but motor don spoil itself because somebody for this garage, he don drive my motor, he call driver finish, take her get accident. Wey be say the accident, if he no dey repairable. Which one of them? Bako you do funam. Èmi lọ̀gá bíbá yìí ni mo mi lọ̀gá. I say na you Bako. Bako re. Okay. Yeah. Bako, thank you. At least I don't see your face now. I can't ask you, why you often my pikin pregnancy where you no want to? Igba mo fún ẹ lóyún. Ṣé mo rí ẹ rí ni àbí níbo mo ti pàdé ẹ? Ó ṣí ṣọ́ọ̀bù yà ni. Bako, ó fún mi fún oyún tó wá fẹ́ gbóyún náà gbọ́lé tó ṣe fún mi kọ́rẹ́ Bako. Bako nu ko na mo amunyo, ó tó fún náà tó bá lè pé mo tó fún náà mo. Bako. Mo ti rí pori ẹ ti dàrú. O mo Abeg make you no use bad language o. You carry pikin, you put her on ground. You turn behind the thing result to pregnancy. You got I be like this man. No be me, any suru we want this man. Like this man. Ale mi ko. Ẹ má bínú ya. Pikin go reach this kind age. He no go sabi the person wey give her often now. Ẹ má bínú. Mo mọ̀ pé ara ọ̀tá yín. Ṣùgbọ́n ọ̀rọ̀ tá ń wo ẹja bi suru yanjú ẹ. Ọmọ tá yín wo yìí. N ò rojú ẹ àbí this face before you see me. Na wo yin pon kun me ya pọ̀. Mi ò rí rí ṣùgbọ́n àwa lè sọ o. Nígbà tá bá close and tá bá lọ le nti alálẹ̀ wọ́n lè máa pàdé o. Èmi ọ̀rẹ́ rí eléyìn jẹ́ ṣùgbọ́n ìwọ kó dojú tì mí lónú ọgbà yìí ojú ó ti ọ̀kan yìí ni kí ló ṣe ọ̀yà jẹ́wọ́ sọ máa bọ̀ mọ́. Ọ̀gá ẹ wò mama ẹ jọ torí Ọlọ́run gbogbo ọmọ tẹ́ ń sọ yìí kò bá mi lára mu o ẹ dẹ̀ kó ṣì kó mi báyìí nà. Bako ọ̀yà kọ́lẹ̀ síbi kọ́lẹ̀ síbi. You see you don't see your life. You see your life. You see your life. Now waka bad waka you no go gree. Now waka bad waka you no go gree. Now they carry you put for bed, they give you off now or you finish. The person will give you the oyu. Mama. Deny am. Mama. You see your life? Oga, now you drive. Before, I'm a vice chairman for this yard, but now not vice no more. You call affair someone is or room affair yanju. On your oshi. A color oshi. A carry oshi you put her inside my pikin belly. You carry oshi put for head. Carry her put for body, carry her put for my pikin belle. You dey carry me carry oshi. Now you carry oshi. Now you go carry oshi. Now you get this belle. Now you off now you abi not be you. Now you off now abi not be you. Osano boy. Hey, this thing catch me here now. Hey, see, this my origin. Up all the while where I drew on top of this girl. This my origin. If now you off now or you call the deny am. This my origin. No good let you hear cry of picking for your house. You hear me? Oga, follow and talk well. Follow and talk. I give her one more chance. If you don't accept, say I ain't get the off now. Make it come meet us. Inside be where they meet. Oh yeah, Adra. Ọlọ́run yanjú ẹ. Bako. Wọ́n lọ fún lóyún àbí èsì wọ. Báwo máa ṣe fún irú eléyìí lóyún? Mi mọ̀ rí gan débi pé ṣé látijọ́ tẹ̀ ti mọ̀ ní ibà ṣé mo ẹrọ́bìnrin pẹ̀lú mi rí ni? Níbo mo ti fẹ́ mọ̀? Èso wá sí yẹn mú ṣé ilé wa jọra wọn? Ó sì yẹn mú. Mi ò mọ̀. Okay. The matter say if you don't get face now. We don't see where we go open and end down. My darling, you know say grandma love you well. But now this bus stop, now I go carry you and your mama. I carry you and I go your papa house. I go send you back to your papa. I don't try for you now. Since all this time, you carry belle, I don't even complain. I still they feed you. Feed your pikin. And you, now so you want to pay me back. Anyway, make you just enter house. Go begin to pack your load. Today will not be say I dey fight you. Anything where I get to support you, I'll carry and call they meet you for your papa house. I won't make you leave my house. If your papa go gree, make this pikin die for in presence. Now you all have that. Oh yeah, take your pikin. Ito yẹya, jẹ́ pé bàbá mi náà rẹ̀. Bàbá ẹ̀ náà ni. Bako, ọmọ tí mo fi bí fún ẹgbà náà lọ́hùn ni. Inú ló bí náà ni mi. Ó lọ mọ̀ nílé bàbá kó bá nílé ìyá. Ló fi kọ̀lá ìdílé wa fún. Bàbá mi ní tọ́ láti jọ yìí. Bàbá mi kàn já fún àwọn òkú náà fi tì í sí mi lọ́hùn.
ẹ ṣe sùúrù o ẹ ṣe sùúrù o torí èrò tí ń gba mọ́tò lọ yín o bẹ́ẹ̀ ṣe ń mí o. Kúnlé òun ráyè mi ló dé báyìí. ṣebí mò ń sọ fún yín ọ̀tọ̀ kọ́ ni tẹ́fí ń dá mi lóhùn mò ń pọ́ mọ̀ ìkéré tí mi dẹ̀ pé nǹkan lẹ́tọ́ bí mò ń pọ́ mọ̀ ìkéré lẹ́nu pé kẹ́ni ọmọ olókéré àti mò ń kọ́ ọmọ tẹ́yìn lè bírú rẹ̀ tẹ́mọ̀ ẹ̀mú nǹkan wọ́n ti ṣe pẹ́ ti gbọ́ sí mi lẹ́nu ní sírò ilé ọ̀sẹ̀lẹ̀ ojú ń tì mí gan gbà ni mo gbogbo ẹ̀ ṣẹlẹ̀. ẹ̀jẹ̀ mi gangan ni. ẹ ṣáà ṣe sùúrù nítorí ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀ náà solution là á wá sí àṣìlérí solution bí tá a wà yìí. bẹ́ẹ̀ ṣe ń mi òun garawo ẹ̀jẹ̀ ní kúrò lára yín o mò ń sọ o. ṣé mò ń mí bákan sá. ẹ̀mí bákan o apá ìwà ń dàní àwọn ará títì wọn máa béèrè pé kí ni sí òsì wọn máa béèrè lọ yín o. èmi ò rí rẹ lè rí ọ̀dẹ ṣe sùúrù torí pọ́lọ́ ti sànú yín ti kẹ́yìn orí ń bẹ lọ yín ju tolú ẹ̀ lọ ẹ̀ ní gbọ́ ẹ̀ máa sọ nǹkan fún yín. ìgbẹ̀yìn lọ́dẹ̀lẹ́kùn àdá. wọ́n ní àṣegbé kan ò sí àṣepamọ́ ló wà gbogbo ohun tó burú tí mo fi kékeré ṣe ó wá bẹ̀rẹ̀ sí í tú àṣírí ẹ̀ bẹ̀rẹ̀ sí í tú gbà mú dàgbà tán. kí ló dé ṣe báyìí bàtà kì í sọmọ kékeré ẹ wo tí nǹkan bá ti ṣẹlẹ̀ ó ti ṣẹlẹ̀ solution lèyẹn máa wá. kò lè sí solution. kí n tó wà ń bẹ tí o ti bẹ̀ kú. ṣé tí ọmọ ìbá bímọ lọ́la ṣé máa lọ bí ọkọ ọmọ ni àbí bàbá ẹni tó bímọ. irú eléyìí afíndẹ́rùbọ lọ́rọ̀ ni mọ̀rúfà kò sí nǹkan kan tẹ́ pé kínní ṣe bí àárín ara wa nìkan náà láti ìmọ̀ tó ṣẹlẹ̀ báyìí ìyá ọmọ àtẹ̀yìn èmi ni mo sì tún mà ní ẹ mọ̀ pé mo ní secret. ọ̀rọ̀ tí èèyàn ò bá fẹ́ kí ẹ̀yin nìkan kan gbọ́ ọkàn ẹni tó ní ọ̀rọ̀ yẹn máa wà tí ẹnìkan bá ti lè gbọ́ ẹnìkan yẹn á ní ẹnìkan tí ó sọ fún ẹnìkan tó sọ fún yẹn á tún ní ẹlòmíì tí ó sọ fún ọ̀rọ̀ ń tàka nìyẹn bèlè ń ta sí àwa tá a pọ̀ lágbọ́ ìwọ gbọ́ èmi gbọ́ àwọn ẹbí náà gbọ́. ẹ wò ẹ̀gbọ́n kí ni tẹ́ ń sọ báyìí ẹ mọ̀ pé mo ní secret bí ẹ̀ bá pààyàn lójú mi lè sọ ká máa sọ pé kí ni ẹsẹ̀ pé ẹ fún ọmọ yín lóyún níwà máa rò káàkiri máa rojọ́ fún yàn pé ẹ fún ọmọ yín lóyún. ẹ wò ẹ mọ̀ kí ẹ lè lọ́ọ̀bì kankan mi ò ní jẹ́ gbé mọ́tò jáde o kí ló wá ń pẹ́ lẹ́rìn báyìí. ẹ dúró ṣé ọ̀rọ̀ oyún ṣíṣẹ́ lè wá ń pọ́n ní báyìí. títí láyọ̀ rọ̀ ń ṣiṣẹ́ náà ọ̀rọ̀ ńlá ni kì í ṣe fúnrọ̀ kékeré. ẹ wò mo ṣe wà yìí o mo ti ṣe àmọye ṣé mo kàn ń bí lálà tẹ bá wá tún rí álọ̀mù pẹ̀lú iyọ̀ tó kan tọ́nà dé màbá yín ṣe bá rí ọ̀sán wẹ́wẹ́ tó kún dáadáa kẹ wá ṣe gbogbo ẹ̀ pọ̀ kẹ pò pọ̀ kẹ gbé jẹ. ẹ wò máa a ní wọn bí oyún yẹn dà kí ọmọ yẹn kó jẹ́ èmèrè gidi ó máa padà síbi tó bọ̀ ni. olúwa títí láyọ̀ èmi mo gbé fún ìdí fún ẹ o màmá náà ní ẹ gidi gan. ọmọ kan tẹ̀ ń pọ́nlé yìí ò lè mo ṣe wà yìí ó kéré jù tí n bá ní parọ́ o tí n bá ní parọ́ màá ti yọ tóbi mẹ́ta. máa wù yẹn fún mọ̀ mẹ́ta rẹ̀ ló ti yọ fún dànù jọ mélòó náà ló wà kún fún ukùn ẹ náà. tó fi gbogbo yẹn lè jọ fi gbogbo yẹn fọlọ́run tó ti gbọ́. ẹ wá mo tún mọ ti olóyìnbó dé o. ó ti tó kò ní ìdìmọ̀ yìí tó tiẹ̀ sọ yẹn gan ó ti tó. títí láyọ̀ títí láyọ̀. alájú ẹ o bọ́dà káfíńtà ó ṣe ó sì débẹ̀ bọ́dà télọ̀ ó ṣe níbẹ̀ ó sì débẹ̀ ọlọ́kadà ó ṣe níbẹ̀ onímọ́tò wọ́n jẹ níbẹ̀.
no, qualquer no. E a gente não me lá de toia, e me lá fofulia. Então é bem. E me lá fofulia. Ele conhece você, não, que ele não se você. Já me dá de mole com a fé pro babá, me dá de. Já me dá de mole, será? O pivo é o pincheiro na alma, vai o brucunhão. O pior de mim não. De babá, me dá de fome, não, né? Mama, me baralho aí. Mamãe de água, Manjagwa kwa fui alafa igba. Fui avec ba ima kwa. Ma donne le here me ke ma okuro ke. Ti yu ina, ti ba ti gbìyànjú títí na. Ti yu ina ba ti wá sílẹ̀ tó ti bọ́ lára mi rẹ̀. Kò tí nǹkan náà tí mo fẹ́ jẹ mọ́ nílé ayé. Ti ba ti ṣe tọrọ ba bi. Mọ wí. Cedara makuro funule makuro nani. Sorry gbogbo mo ilé sọ̀rọ̀ sọ́lá ìjọ náà kọ́ gbọ́. Èmi ìsìn ọ̀nì kó wá láti ìlú pé ìjẹ́ pé èyí ọ̀dà sáńjù rẹ̀. Gbogbo ọ̀sẹ̀ méje ni mo yẹ ká ọ. Gbàgbé ẹ̀jọ́. Bábí o, ó gbàgbọ́ yìí o. Àbálẹ̀ ìjọ kò mọ̀ fẹ́ rí fún kankan ni. Ṣé rí èmi àtọmọbìnrin àmì dírágì ọ̀rọ̀ kan ní ẹ̀gbọ́n bá mi gẹ́gẹ́ bí ọmọ Yorùbá kémi jẹ́. Àti pé kébà sọ ní sọ̀kànnà bá gbáyé rẹ̀ lọ́nu kọ́sọ̀rì à àti pé traditionally. Ìjẹ̀ṣà èpè ti pọ̀ jù ó yá mú un gbọ́ rẹ̀. Bàmí ṣé mo kí mo fẹ́ sọ ní pé ṣé ó possible nínú lẹ̀rí àánú kọ́sọ̀rì àwọn àti mẹ́sàn-án kí bàbá kẹ̀yà ọmọ rẹ̀ bẹ́ẹ̀ bó ṣe dáa tó kéde kí mọ́lẹ̀ kéde bá sùn kẹfù lóyún. Sọ ti rí gbé. Bàbá ẹ gbọ́ ṣó lè possible kò lè possible náà. Tó bá tiẹ̀ mú tó bá mọ tí iṣẹ́ kò ní mọ ibi tí kíní ẹ̀ máa gùn lọ́ba ni. Nígbà tí orí burúkú ò bá bàbá. Bàmí mọ̀ fèsì. Ó mọ rí ẹni. Ojú mi lè ṣe ó ṣe mi lè ṣe ojú. Ó fi rí jáde wọ́n jẹ ẹsẹ̀ olóṣè òun mi ṣe tó ọmọ ẹ̀wọ̀n tó fi sọ fún ọtọ́ ẹ̀dẹ́gbẹ́ ọjọ́ tó lọ́dọ̀ fọlọ́run mi. Ó ṣì ẹ̀rẹ́ nígbà. Ọlọ́run kí mo lè ṣe sọ̀rọ̀ yìí báyìí o kí n tẹ́ ń wọ̀ kó síwọ́ ṣe súnmọ́ látànà ṣé kí ló ń bá kí n ṣe gbẹ fún ni ibẹ̀ kí àtúnṣe wo mo lè ṣe sí náà kan báyìí ìkà bá máa rí o Ọlọ́run ṣàánú mi bá ti mọ̀ kí n má ṣe ọmọ yìí báyìí Ọlọ́run kọ́ mi mọ̀ ṣe o jẹ́ lọ bá sọ̀rọ̀ kí ló ṣìgbẹ́ fún bí ó lè dáríjì mi Ọlọ́run olùlé bá mi ṣe o kọ́ mi máa ṣe o máa ń yẹn de kúkú lò ó gbọ́ mi yẹn dé lòún de kúkú lò ó jẹ́ lọ ṣìgbẹ́ fún kọ́ sí wa Ọlọ́run sì mí débi Ọlọ́run ṣàánú mi ẹlẹ́dàá mi sì mí débi. Kọ́síwá ń gbọ́ ọ̀nà mẹ́tọ̀ kúkú kọ́síwá kí ló tiẹ̀ kọ́síwá lọ dákúrò lọ máa tiẹ̀ ló la mi tún gbogbo ẹ̀ ṣe kọ́síwá lọ́dọ̀ àwọn lè gbàgbé dákú kọ́síwá lè kúkú kọ́síwá àwọn lè gbàgbé dákú kọ́síwá mi tún gbogbo ẹ̀ ṣe òfin wà lọ dákú kọ́síwá. Kò mọ́ ọkọ tí mo yàn láyò bó bá kọjá ẹgbẹ́ wọlé o.